Ìwọ gbé ọjà mi sá lọ. Káwọlẹ̀. Okay, bye. Nísìn, ìwọ ló máa ṣe tó gbé ọjà sá lọ. Ẹ̀yin máa lọ change sí aṣọ dán yẹn sìn. Máa lọ change aṣọ. Bẹ́ẹ̀ ni máa change aṣọ. Kò ní kí n change aṣọ. Àná aṣọ kọ́ lọ̀gá. Ọkàn lọ̀gá wà àti bẹ́ẹ̀ni mi lè ṣe báyìí. Okay. But ẹni tó gbọ́jà mi sá lọ wà nílé wọ suit. Ẹ máa bọ́ṣọ yẹn sìn. Kó bọ̀. Okay. Bọ́ṣọ yẹn. Orí mọ́ yẹn ṣe o. Orí mọ́ yẹn ṣe tiwọn ẹ̀. Bọ́ṣọ yẹn. So ó máa kúnlẹ̀ rí akúnlẹ̀. Gbọ́dọ̀ sá lọ ní. Okay, wọ́n má wọrí. Action. Bẹ́ẹ̀ni. Ẹ ti sọ pé mo gbọ́jà yín sá lọ. Ẹ ti sọ pé mo gbọ́jà sá lọ.